mis debout. À nous la riba. Tawa di beto
Blood family now. Because in your family, Jafu did it 22 years, 24 years. Please, move to the next one. Please, move to the next one. 24 years. I will not even want me to do it 24 years. Olorun ba wa so pe a ma se kini a ma papo but awon mo lo ma se mistake but olorun be le to mari a se yi to yi ko si eyan kon le aye to ni agbara ju opo olorun lo mi o te bi teyan si se ni to olorun ba o olorun ba lo fe je ki ro ko to fe sele o sele inu osodi local government because ko ye pe mo fi ri oju won wallahi allah ni eyan ni kedu wallahi allah ni eyan ni because ye ye no no ta so pe aja mo mo awon eyan to wa ni ara mi to ti se ni ore si a ma do me se yi emi mo si ti won down one lie emi mo si ti won down e kon la le gbon mi ma nwa ko no de mo e mo e kon la le ma nwa good thinking good brother emi ati won one on one na jo wa ni fi ai mo si ti won joko mo ba won soro pe egbon oje ka fi bi pelebe mu ole je o so di worse e de ni brain kokon lori ti mo ri because e yo to ba ti develop kokon lori sirisi so ye yin si o ma mo ati ba wa tu ilu wa se because ta ba lo sa won street kan le osodi e ri po worse ẹwo bọ́ládalẹ̀ èmi mo ṣe fún rárá mi èmi mo fa nọ́ọ̀sì èmi mo ṣe gbogbo ẹ̀ but ẹjọ́ wa sọ ọkọ fún yín tó bá yẹ pé mo ní òtẹ́ẹ̀lì ń bẹ́ mo lè márùn tí a ti ṣe o nítorí mo ní kọ ẹ má yẹ ká parún fúnra wa nìkan sí máa wè la wà yìí tó bá yẹ pé mo ní pọ́pátì bẹ́ mo lè márùn tí a ti ṣe nìkan sí máa kó bílíọ̀n yẹn lọ fi ṣe títì mo ń tẹ́wọ́ ni. If you understand, but to live, we need compare. But if you keep quiet, that because I go to battle for our, we must see. Tabari where your bed, to the power she blow up, you almost got be 100 something. Let no show the titi. Yes sir, mumo yiti mo bishi now. Mumo yiti mo bishi. Kawa double who yen fun 100 or something ko wa ba wa se gbo titi yen ninu osoji se moto yi ma baje e ma ra taya eh ni ra taya ni ra koko na so ba so ba ma baje yen o so mo o ma baje e ma ra ta lo afo di e elomi yi ku okada o ma mu dali ninu titi jajajaja yen but olóòwò bá ti pèsè fún wa sí fún èèyàn tó fẹ́ bá wa túbọ̀ òṣòjì ṣe èmi fọlọ́wọ́ bá bẹ̀rẹ̀
emi follow over me seru emi si lo ma no gbe yusuf jade emi ma tele yusuf no ojoju iba ti mo ya wo re o se mo o ya wo re o je ka ti toro iru emi iru emi wa so pe yusuf se wo ina na do ojoju mi ma ni ko mo be tele leyin mi be kero si leyin wallahi ma fo di owo mi ba re kanuma kanuma ah it's possible now ika to ba to la fi mu se da ise so to ti se elo chairman meji 8 years to ba akago ni won akago elo mo so da akago ni mo ko ile de mo ko gbe le so mo jade to lo ju e ko to ro emi mo ba resort mo ko bi ni 330 o wa lori phone mi gbogbo e wa lori phone mi mo de gbe resort lo ba nu ni emi mo se wahala emi mama sari kiri mama sari ni e ta kiri lo be yi ya bi so da ila mu se gbogbo e lo smooth ba wo ni e ko si oko se mo si se lo bi mo a se pada fa mo yi possible e je ka su toro fura wa bi e wa jade e ni pe e fe lo si primary e fe lo si oko e ti ba ti primary ko le joko yi ja ma te la mu eyo awon eyo je pe ni local government e le ri wo e lo mi ni ko ni e lo mi ni ko e lo mi ni yi be si wa yi e lo mi ni yi be yi wa yi e je ka su toro fura wa ninu e te joko bi ile ni te joko because ma bi ayin so toro ninu e lomi to wa mi le ni boye omo e boye fe sinu atohun na lo se joko bi ile ni se tiro awon e ba de local government se ru pe jo yo le ma pe mo o ta wo o na awon kan ta si so lori sirisi o ni nkan ta ti so lori sirisi e pe won si gbogbo won yoju wa ba yin leyin abe nkan le joko yi o fe pi ikun abi a tun wa di local government yan ni pi nkan to fe ma pi mo ah olorun abi nu o ma e ma je ka poro lo asegun olorun abi nu to ba wa local government won o ti de be na wallahi inshallah olulu àwọn muslim máa ń kọrin kan a ní wà jáde náà wà jáde náà o sùúrùká. Moto o le fo che ni wo bi 2 years ago o le lo mo ni moto o ko ni wo lo mo awon ara lu ye mama ke ni le ni ko je to Olorun lo e wa je bi bu ki la mo yo fi tele fu saraki ki la mo yo fi tele ku aso aju bola be ki la fi tele nitori anu to ni ni na awon ti tori pe awon position àwa máa pè yín ẹ jókòó ní púpọ̀ ní oyin náà hashtag abolila èyí tó ní ti jù náà wà bẹ́ẹ̀ because èyí tí ó mọ̀ yìí pé àwọn èèyàn yìí ọ̀dà ọ̀níláárí ọ̀ṣẹ́yàn táàmù tó wá nídìí àwọn akó kọjá nítorí pé ẹ máa wá gba sọfẹ́ríà ẹ máa gba gàárì ẹ ní ṣe pè fún wọn àyìn ọmọ wúrà kan rí kan ó ní èdè kì í pa gbọdọ ọjọ àìlẹ o ṣé bí payín láti jọ tó ti ṣe tán ó ti ẹ sì ti tán. ẹyin lọ fẹsẹ̀ ara yín dìde bí ọ̀gbìn yín débi afẹ́ni tó máa ní àrùn wa lóṣòdì táàbù èrò lè pe bọ́dì ní mc lórí ìkápọ́sibú afẹ́ni ọ̀tọ́ máa ṣàánú wa
nilu lui to ma ran wa lowo a fe yan ka won na gba ko to be gba ko je be ijo melo ka ba ma le re ko ma gbo ko to ma ba gba okay to ba se dada to ba se dada awon la ma lo pa lo pa o pe ka to to lo na e pa ta wa e pa ta wa e le lo bi koko local government ya e ma me si ko se e te wa ba je ko se kini ko se le te wa go God, Olorun ba Olorun ma ko si yan lopo Olorun ma yi yan lopo pada mo fi ori gbogbo eyan bi ama aye te wa bi mo fi bi Olorun ba fun won gbogbo ba to ba tori ijoko yan ni mo nira Alu lo sodi Olorun ma ba wa fi si Olorun Ami yala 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 ti ya Alu lo sodi Olorun ma ba wa fi si Olorun Ya satan ya saidi ya Olorun be le du mari odo chueni ninu osu ta wa yi eyin abiyama teyin baba wa e ni soka ife sise koko e bi ma be Ami yala ire le lo jaje ni agboro Olorun ire le ma ri de la gboro Olorun Ami ya e jo tori Olorun e je ka para ko Are you ready? I want to be a police. But I won't be the one to touch life now. He may follow me back there. He lay at the rishi. At the rishi. Hey, Yusuf. Yusuf, lo ma se fo mu jade ilu. Lo ma no mu ke yoko se yi. On chuka ki. Ibo lo di fe ki ilu. Oh, le baka. La isha la ike po. Ibo lo di fe ki ilu. Ibo lo di fe ki ilu. Oh, I'm going to tell you, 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 I'm going to tell